abẹ́ni lórí pé orí balógun sórí òkun kí balógun tó bá ní ọ̀rọ̀ méjì dé àbí mẹ́ta kó sọ kó tó di pọ́n pé orí rẹ̀ sókun fọ́yín. ó ti wá sọ̀rọ̀ ààrẹ di kan ṣe fẹ́ sàárín ìlú ó ti wá sọ̀rọ̀ ààrẹ di àjẹ́ tí pọ́nmọ́jẹ́. bí kábíyèsí bá lárẹ̀ mọ́ ẹ̀jẹ̀ rẹ̀ láì ṣe tutù fúnlẹ̀. bí ṣe yọ ìwọ yìí kó dé bí ilé gbọdọ. bínú ṣe ń bí mi tí màá ṣe pé mo wò pé bàbá rẹ jẹ́ balógun ní ìbá bí ọ méjì. látìgbà tí ó ìyá rẹ tí ó ti fi mí lẹ̀ ìwà àti Olódùmarè ní dùn mí nù. láyé rẹ bí ìbá ti kọjá ní àbáyé bàbá tún dá mi dúró ọkọ ẹgbẹ̀ta ní àmì. àjẹ́ rẹ ké lánàá ó pọ̀ mọ́ jẹ. sọ ni mi ò ṣe wà mo dápẹ́ lọ́mọkùnrin mo ní gbòòlà lábẹ́. torí ìgbòlà àwọn náà ni mo ṣe ń sá fún ọ. jagunjagun ni bàbá ńlá bàbá mi tẹ bá fẹ́ mẹ́mí lẹ̀ fọmọ kò sí ní tó burú bẹ́ẹ̀. lẹ́yìn tó ń sọ yìí ó kù díẹ̀ káàtó. bẹ́ẹ̀ kan rò rẹ fún mi kí n fi jíjẹ́ kábíyèsí pé ọ̀tún lòun òjò yọ ọ̀tún mọ́ o. ó jẹ́ mi ní ìbẹ̀ lórí àgbèrè ní ìṣèjú bá wọn. ajẹ́jẹ́ wàá gbọ́ pé ọmọ ọba wa bẹ́ẹ̀ bá ọ̀nà ló ti rú ọ. ṣé kò yàtọ̀ sáwọn ọba tó máa dá àdéhùn tí wọn ò ní lè múṣẹ. máa ké pe Elédùà kó o máa ké pe Ẹlẹ́dàá rẹ kó jẹ́ kí balógun ó fi inú fẹ́dùn dáríjì ọ́ bí bẹ́ẹ̀ kọ́ ó di bí ẹni bá ń jọ ni bí ènìyàn bá ń jọ ni. sírú ìwọ rádaràda ìwọ tó yẹ pé òòtó bá tẹ̀ ẹ́ sí ẹ bàbá mi.